Ẹ kú ojúmọ́ mọ́. Mo kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá nílé lóko jákèjádò àgbáyé. A kú ọ̀rọ̀ tó ń lọ nílùú, àlàáfíà, Olódùmarè kò ní fi gbogbo wa sílẹ̀ wọ̀. Ẹ̀yà tún dé lórí ìkànnì wa lónìí, èmi ọmọ yín ni Wálé Adégbùyì. Òǹkà Yorùbá láti 1 títí dé 20 òun la fẹ́ gbéyẹ̀wò lónìí. Kí là ń pè ní òǹkà Yorùbá? Òǹkà Yorùbá jẹ́ ohun pàtàkì láti mọ iye nǹkan tàbí láti mú ètò ìṣúná papọ̀ mọ́ra wọn gẹ́gẹ́ bí a ṣe ń ṣe nínú èdè àwọn tó kù. Tá bá wò yàtọ̀ sí bí àwọn èdè Ìgbò àti èdè mìíràn ṣe ń ka tiwọn, àwa náà ní nǹkan táwa náà ń lò tá fi ń ṣe òǹkà nílẹ̀ Yorùbá. Àwọn àgbàṣàbọ̀ má bínú, Yorùbá ti wà kọ́ tó di pé wọ́n kó wa lẹ́rú, torí ẹ̀ láfi ní gbogbo nǹkan tó yẹ káwa náà ní kéyìnbó tó dé, àwọn aláwọ̀ funfun kan tó wá kó wa lẹ́rú. Òǹkà Yorùbá lónìí a ó mú láti 1 títí dé 20, wọ́n sì máa kà sétí gbọ́ wa. Ẹ̀yin òbí nílé tẹ́ wà lórí ìkànnì yìí, ẹ jọ̀wọ́ bẹ́ bá ti ń wo ìkànnì yìí, ẹ jẹ́ káwọn ọmọ wa kó máa wò ó, nítorí pé ọmọ tó sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́ ni. Ẹ jọ̀wọ́, á dára fún gbogbo wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Òǹkà Yorùbá 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 márùndínlógún, mẹ́rìndínlógún, mẹ́tàdínlógún, èjìdínlógún, ọ̀kándínlógún, 20. A dúró níbẹ̀ lónìí, a tún máa tẹ̀síwájú nínú ìran tó ń bọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà mi, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká túnlẹ̀ bàbá wa ṣe. Àṣà yàtọ̀ sí ẹ̀sìn. Ẹ má jẹ́ ká fi ẹ̀sìn òyìnbó tàbí ti Lárúbáwá tó ń mú wá fún wa ká fi sọ gbogbo nǹkan tó níláárí nílẹ̀ wa ká fi sọnù. Ẹ jọ̀wọ́, nǹkan tá à ń pè ní àṣà ilẹ̀ Yorùbá ó ní ètò ìbágbépọ̀. Ètò ìbágbépọ̀ nílẹ̀ Yorùbá ó mú ká mọ bá ṣe ń jí lówùúrọ̀, ká kí òbí ẹni, ká múṣẹ́ ilé ṣe, ká múṣẹ́ ajé ṣe, ká sì wà ọmọlúwàbí láwùjọ. Àwọn nǹkan tá à ń pè láṣà ní ìbágbépọ̀ láàrin ọmọ ènìyàn ní àṣà. Ẹ̀sìn ló ń tà gbàgbọ́ nínú ẹ̀ tá à ń bọ, tàbí tá à ń fi orí balẹ̀ fún, tàbí tá à ń fi ọpẹ́ fún. Ibi tó kọ sí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Mo lè jẹ́ lẹ́sìn Jésù Kristi tí mo ń tẹ̀lé lánàá rẹ̀, àfọ̀pẹ́ fún. Mo lè jẹ́ lẹ́sìn Mùsùlùmí kí n máa kírun mi dédé. Mo lè jẹ́ lẹ́sìn àbáláyé kí n máa tako sórí àwọn tí máa ń bọ àwọn ohun tá à ń pè ní ẹ̀sìn wọ̀nyí. Ṣùgbọ́n àṣà ó ní ìbágbépọ̀ láàrin ìwọ àti èmi. Yóò dára fún wa, àní ṣétì, Elédùà á dúró ti gbogbo wa.